The place is dark. I can go downstairs with the Wi-Fi. Let me go to this downstairs. Maybe if it's possible. I want to check. Good morning, everybody. Let's share the show. Where's my charger? Maybe I should go downstairs with it. It's possible I want to check. I don't want to disturb my baby. She's sleeping. See, let me go downstairs. Here's the key to the door. Okay. Let me go with it. And just get up. When you're coming this morning, share this show. Let me go downstairs. Everywhere. See, the corridor is dark, no light. Everywhere is dark. Okay. Let me go down. I'm going to the sitting room. Please, good morning. Share this show. I'm going downstairs. I'll show you. Good morning. Wi-Fi. I don't know where to go. Let me hang the something here first. Here to be. Where is it? Minimum. Take control. Our local bro. I put that G on say that I love her. What is this now? I want to say this, okay? Because before the Wi-Fi go off, there's water running. Where? Water is running somewhere. Excuse me. Where? Okay. Continue on that. Yeah, good morning, everybody. Thank you for this one today.
Heavenly Father, I gather for you, we worship you, Lord, because we're God, nobody like you. Thank you, Lord, for the wonderful children you're giving unto me, especially my daughter, Sarah. I never collated what it is for me. Thank you, Lord, for everything. I thank you for my wonderful life as well. Thank you for all my well wishes all over the world. Lord, be thou exalted, be glorified forever. For those who love me, I say thank you for their life. For haters, Lord, thank you, Lord, because of you. Lord, thank you, Father. We worship you, Lord. I cover myself with the power of God today, and all the goodness of today. I approach you and I call on you. Come to me directly, no hindrance. Come to my daughter, the goodness and mercy of God. Today, Monday, 4th of August, I command you to locate me directly. Locate my daughter directly. The favor of God, the goodness of God, locate me and my daughter. Locate me and my well wishes. Any man or woman that are waging war against our life secretly, openly, Lord, raise a standard against them. Those who have been feeding the enemy, those who have been supporting the enemy to wage war against me and my daughter. Father, Lord, wage war against them. Slay the wicked. Take to that to and declare this place Holy Ghost arena. Declare my daughter, my life, all my well wishes land, Holy Ghost arena. My husband, it is well with you. All culture, mommy, no, my friend future, it is well with you. Thank you, Father, because of that prayer. The frustration, enemies shall be frustrated. Those things they plan for us shall be their loss. In Jesus' name we pray. I want to ban this morning, Father, ban them for me. I want to lose, Father, lose them for me. Whatever I ban, Father, ban them. Whatever I lose, Daddy, lose them. Your word said, whatever I any door that I knock shall be opened. I want to knock the door today. Those doors shall be opened. Door of favor, of goodness, of testimony, even justice. Father, shall be opened. Thank you, Daddy. And whatever I lose shall be loose. Whatever I ban shall be banned. I will decree today shall be established on earth. If any man wants to judge me or fight me because of what I'm about to say, Lord, fight them. Raise your standard against them. Destroy their kingdom. The kingdom of the enemy. Over me, over my daughter, over my people, over my well wishes, over my husband, over my prophets, shall not stand, shall be scattered. So shall it be. In Jesus' name we pray. Amen. You're welcome to this platform. Good morning, everybody. Bola is my name. Auto-Bola. So, Iyabo Ojo, you are a manipulator. You are a manipulator. So, I want you to stop your manipulating. I saw a video this morning. Part of the video I did a video maybe 4 days ago about Iyabo Ojo daughter in Canada saying that she delivered a baby. You know, the baby, the news was going around that Iyabo Ojo daughter already delivered a baby girl or a baby, they don't want to say somebody a baby, a girl or boy. So, and I said to them, and the news was, they basically tagging me just for you to say congratulations. And if you refuse to say congratulations to them, they say you are jealous of them because I think Bimori. But you understand me? So, and I was like, 3 months ago, because exactly the month he gets married, that's when I came to Nigeria. And I was even joking there that I want to come and I want to attend the wedding. You understand me? I said I want to attend the wedding. So I supposed to leave Canada on the 7th or before 7 because I think their wedding was 7th of May or so. So that's why I remember vividly that this person there's a game going on, you know. So later, and when she was, all the dresses that she put on those days during the wedding, there was no one that is boo-boo like this. You know, now that she's wearing boo-boo in Canada, she's now wearing boo-boo in Canada. Because after that day that we complained, she started wearing boo-boo. So if she's actually wearing boo-boo or any of her clothes or wedding things was like a boo-boo or flare down like used to be fitted here and flare somehow, you don't even suspect anything. But all the dresses, because she's a slave girl, you know, she was, you know, fitted like that. And I'm telling you, I have a child. I don't, even if before he told me about me, I don't hate on people's children. Do you understand me? But some people cannot be wicked in society. Evil to others. And then you are telling us that we should be clapping for them. If other people, crazy people, want to be clapping for such people, they should be, it may be only crazy people. Not somebody like me. Well, like okay? We don't jealous anybody. Okay? Because you got people jealous.
Now, and I was like, after one day, second day, third day, the news was going seriously. Everybody was celebrating. Iyabo Ojo, congratulations, everybody. And those of us who are not saying congratulations, they started saying, yeah, ó fi rún wọn lójú, oyún yẹn, actually, ó fi rún wọn lójú. Kò fi oyún kankan rún wọn lójú ni. If the that lady is pregnant, the pregnancy will be any stage, maybe 5 months. If, yes, maybe 5 months or 4 months, 5 months or 4 months. And I said that she is not pregnant, she cannot deliver a baby now. Later when I started talking, is when they now say, no, now it's a baby shower. And a baby shower is when you approach 9 months. When you get to 9 months, that's why you do your baby shower. Few days later, you can have your baby. But because we shouted now, he now said, Iyabo Ojo said, very soon I'm going to be a grandma. But before she already posted a video, she posted a video and saying that, okay, the latest grandma in sound, the most beautiful grandma, already claiming she's a grandma. Why now suddenly she's changed that the baby is not yet born? And already they are posting it that the baby is born in Canada. And I said that the reason why I came around, I was coming to say this, because a lot of their bloggers and celebrities been still accusing of stealing baby. Instead of, okay, if you are, to buy surrogacy ló ṣe, to buy IVF ló ṣe, anything, you can expose it to the world, there's nothing hidden. But these people, they are criminal and they will be coming on social media to tell you another story for you to believe whatever they just say. They said she delivered a baby. And one crazy reason why I came out this morning, I don't have time for bullshit. But I'm still going to talk because I'm still studying now. Mo ṣì ń study one. Because lọ́rọ̀ ikú Mohbad yẹn. Now Iyabo Ojo, you get to Canada again. Now you can have rights, you can have boldness now to say that, okay, you are not a Nigerian police, so they should get Wunmi arrested. Because your plan to destroy Wunmi and to destroy the marriage, because you're actually jealous of that relationship before. And ọmọ yẹn mú ẹni godmother náà ni. Wọ́n tó bá jẹ́ òun náà ló pa Mohbad, wọ́n máa get arrested. No, kò sẹ́ni tó bá payọ̀ tí wọ́n gbúdọ̀ pa. Tí wọ́n bá pa tí wọ́n bá mú gan, tí wọ́n bá go for it, they love you. Fúnra ara Ọlọ́run ó máa destroy ìlú àwọn tó pa Mohbad. Àtàwọn tó máa jókòó tó máa fẹ́ pa ọmọ ọlọ́mọ tó máa fẹ́ kọ́ ọmọ tí òun máa shine. Iyabo Ojo, you a criminal. I said it with my mouth. With the role you have been playing on these issues. Wọ́n tẹ̀lé bá ti tẹnu mọ́rọ̀ èèyàn. Tí bá ti tẹnu mọ́rọ̀ èèyàn. God, there's something wrong about you. Yes, something seriously wrong about you. Iyabo Ojo, something is seriously wrong about you. Tí Wunmi tó bá jẹ́ Wunmi náà ni wọ́n bá mú kó pa Mohbad, tó get arrested, you should be arrested too. You know this before in the beginning. You know in the beginning, but you just want to destroy her totally. So tí wọ́n bá ti ṣe wedding tó, tí wọ́n di grandma, tí wọ́n bí ọmọ. So that's when you are going to expose her. Because systematically too, it's possible you are even the one that give you all the download, all what you discuss in that your group, even to the very dark man. It's possible. There's nothing you cannot do about. This reason why I came out this morning is because of idiot, one crazy person, one blog like that. They will cut everything just to mislead the public, saying that Auto-Bola said Iyabo Ojo's daughter is not pregnant. I never said that. Go and listen to my video from A to Z. I said I said that if Priscilla is pregnant, it's not yet for her baby to arrive. Because she wasn't pregnant during her wedding. And her wedding just 3 months ago. Even the one they did in Tanzania is about 2 months, it's about 9 weeks ago. So go and check it. All of you. And before I came out that, they have been telling me that Priscilla delivered a baby in Canada. I said, how come? How can she deliver a baby after 3 months wedding? That she's not pregnant the day of her wedding? How come now? And a lot of celebrities are stealing babies, even bloggers. They are stealing babies. They negotiate. Some people, they will negotiate that, okay, this baby, this person is pregnant, and you will pretend to be pregnant. And after this one is delivered, they will make sure that accurate, maybe there's somebody that's actually pregnant, about to deliver a baby, and they will present that baby to you, that she's pregnant. And that's why I know that government of Canada follows my pay. They know everything, they want to know everything that I'm doing, even here in Nigeria. That's why I come out, because Canada is also my home. It's my second home.
And I've fought for Canada too. I've done a lot of good things also in Canada. I've never destroyed my reputation. And if anybody criminal going from Nigeria to go and destroy Canada, we have to expose them. We get no respect of any dark person, like any bad person, any criminal pretending to be a good person or celebrating in society. That society, that celebrity is not a ticket to heaven. You may be a celebrity to your pocket, to your mother, to your family. It's not on your system. You can't because of you are well known or you are you are well known in some area, and then because of that you take advantage of people who don't know you better, and then start misbehaving in society. Some idiot. When you cut my video, make sure you don't mislead the public. When you mislead the public over my video, let people know what we are saying. Don't manipulate my words. Don't manipulate it because I know Iyabo Ojo for that. I suspect Iyabo Ojo that is only Amebo gist lover. Because they never want Amebo gist lover. Amebo gist lover. Amebo. There is one page that used to blog me, say very bad. She will go and she will cut my video and make sure they spoil it. So sorry, I don't matter. I won't show don't say pé don't fi sínú kini yẹn ọlá gbogbo ẹ̀ èyàn ni wọ́n and they make kind of money so ti e wọ́n ta ogun wọ́n de to mo je wọ́n de purọ́ wọ́n sórí burúkú láwùjọ. Why do you just suddenly who touched you that you now turn to back? Iyabo Ojo, why do you turn this camera to the back? Nobody here. Okay, Google ló turn it. Okay, bóyá voice me. You want to say you have a problem to Nigeria, you are mad. Ṣé mi wà náà wọ́n tó ń pa èèyàn ni àbẹ́ mi wà náà wọ́n tó jọmọ gbé orí mi orúkọ mi nínú gbogbo bad list ni. You are mad ni. We are only here to correct all the nonsense, to expose the idiots and the bad people. You crazy or what? So the person now saying that Iyabo Ojo, that is your job. You have a lot of that's what you are wasting your money for. Tó bá jẹ́ kó de kó owó àwọn owó tó rí gbà yẹn àti owó tó rí gbà òkú Mohbad tó rí gbà àti owó tó sọ pé you are not afraid ó lè tẹ́ sójú anybody báyìí owó tó ti fún yín gbà yẹn bí màwọn tó fún yín ní owó yẹn tó bá jẹ́ kó utilize ẹ̀ dáadáa ọ̀rẹ́ ò ní rí báyìí àwọn òṣì ló ń ṣe ló máa lọ gbogbo àwọn ọmọ ọlọ́mọ ló máa bẹ̀rẹ̀ sí sọ wọ́n di blog orí búkọ́ ló máa kọ̀kọ́ búkọ́ ó wà behind many dirty things on this social media. You fight on the social media, you destroy people's life on the social media. And when you bring your story out, you want us to be moved. You want people to be moved over it. It's because you said you want to have your baby, your daughter wants to have a baby in Canada. If it's not Canada, I will be looking at it by London to London to colonize one. Although Canada is still under London, but at the same time, not directly. You cannot destroy Nigeria, finish Nigeria, and then you ban without descent on Canada. Your wife, I'm not saying at all your daughter is not pregnant. And all of you started, trying to convince me that you don't know me, but you accept, you admit, and I will bring back the video that I deleted about people who copied it. I said that somebody copied it and sent it to me. You are saying that you don't know. Go and check the like, I don't the comments there. You don't screenshot it. Why you pay 6,000 and that person I've never come across the person page, not to screenshot your money. I've never come across the page, So somebody screenshot it and send it to me. I can show you, but it's not a time good for you to expose such people because you can go after them. But for you to know that it's not me, not even 2, not 10 people. Thousands of people know what we are saying. They believe it and they know it that maybe there's somebody change. That's it. But if your daughter, my daughter has delivered, I'm the latest grandma in town. Did you video surface? Is the video not surface when you say you are the latest grandma in town? Is your baby mother, is your daughter video and not flying around that she just newly delivered a baby? Is that not so? Is that not what they are tagging us? And they basically tagging me. They are jealous. They are not saying congratulations. When I know you are all fake. When I know you are all liars. And you cannot the battery you will be more sharp or congratulations. Why must you be even tagging what the only group were? You now you fled to Canada.
That's when you can now say, hey, they should go and get Wunmi arrested. They should get you arrested too. After making money with Wunmi, after making you use Mohbad to make money. Two, the money is not contribute to enjoy income. What the level of rapposing go? Tell you don't taposing no money for you, or won't need to feel your love. What about the money that Nigeria contributed for you? Where is the money? You use the money to do a favorite, to do your wedding of your daughter, and do that after some time. Now went to Canada. Now say okay, they can get you be arrested because you are not in the Nigerian police. Go shut up anywhere. You are not saying that Auto-Bola, you can see Iyabo Ojo, ìtìyẹ bá tóbi so mọ̀ kò ní dá fún ẹni. Ológi àwọn tó ń tapa lórí àwọn tó ń tògì wọ̀nyẹn kì í ṣe àwọn tó ń forí kiri olówó ni wọ́n náà. Elépo tẹ́fojúdọ̀ àwọn olówó ni ó ń ṣòwò. Àwọn olówó ló máa ń ṣòwò, àwọn tó lọ́pọlọ ló máa ń ṣe business, either big or small. Those who are crazy, they don't do any business. Wọ́n kàn máa purọ́ kí bá àwọn celebrate ni. Wọ́n dẹ̀ máa tòbò, wọ́n máa ṣe òṣìṣẹ́ bí ẹran níwò, wọ́n máa bà system jẹ́. Cryptocurrency ni wọ́n máa tàkì, fraud ni wọ́n máa ṣe systematically. Gbogbo ọkùnrin tó bá ṣe fraud ni wọ́n máa ṣe. Wọ́n ò lè ká ọkùnrin kan tó ṣe fraud ní Nàìjíríà tó máa sọ pé Iyabo Ojo ò fẹ́ rí. You dated every criminals in Nigeria and overseas too. And anyone that is not a criminal too, to a politician, you make sure you bring them down. After eating their money. Oh, and again, if you are not the one bringing them down, you have a bad spirit. Oh, the Lord, Lọ́dà àwọn ìyá tó lọ inú àti wọ kò sẹ́ni tó wá sọ́dọ̀ ẹ̀ tó máa lọ pé you have that anointing tẹ́ bá wá pé ẹ̀ ní lọ pé. Some people now crazy saying that Auto-Bola said Iyabo Ojo's daughter, she's not pregnant, and they now show where your daughter is now wearing good. What I'm saying is this: you declare, and because is it not on the media that you say your daughter is already delivered a baby in Canada, so that tó bá gbọ́ ọmọdé tó lé ní gbọ́ ọmọdé Nàìjíríà wà lábọ̀ wà lórí bí wọ́n máa lọ ṣe DNA test. Anyway, Juma juice àbí kí ló ló ń jẹ bóyá baby juice or Juma juice. The Tanzania boy, Priscilla husband, okay? Any child the Priscilla have for you, do DNA. Do DNA because Iyabo Ojo also prevent Wunmi not to do her DNA. She goes here to do bad thing. So whatever they practice, in case or if they don't kill you, because whatever anybody sow, it will surely reap. Okay? Because Mohbad died after celebrity is a celebrity too. And Ogoile money. If you don't understand how English, I mean that Yoruba, tell your wife to explain things to you. Okay? Make sure you two do DNA because your mother-in-law against DNA. And can you have a child? Can you train a child? Or can you allow somebody to your wife to involve in bad things that happen to you, and then this child will not be any baby he has for you will not be suspected too? We are not against child. We are just trying to clear things and put things right in our society, so that people will not believe that after committing crime they can go scot-free and use the sentiment that this is a baby, this is a child, then this is this and that. The baby is not going to be responsible for any disgrace. The mother that actually cheated, that caused problem, will be the one to be responsible. And the name of that baby will be clear. Juma Juice, if you basically have a baby for you also, you are not there in Canada, you must go to Canada too. And make sure, because if you want to, white people want to have their baby, no, the husband used to stay by their side, not the mother-in-law. They will make sure the husband is there in the theater room with them any day or the day of delivery. Okay? Please, Juma Juice, that's the advice for you. Because this attack and the hot trouble you have been facing is because of your mother-in-law. Your mother-in-law has contributed and supported people who kill in our society. You see, she called herself a queen mother. A queen mother, that's the courtesan name. She gave her name that name. It's a courtesan, the name given to her because she raised harlots. She raised prostitutes. She raised bad ladies in our society. She's not a good example, I am telling you. Don't let anybody flatter you, and don't let her treat you. And the way she says, she says she's calm and started telling you, she's like, she's a liar. She's a manipulator. So those of you cutting my video saying that Auto-Bola said Iyabo Ojo's daughter is not pregnant, I said that pregnancy cannot be 9 months for now, because already they are procrastinating, putting it everywhere, every blog carrying it, that she had a baby already in Canada. She had a baby, and later when I started talking, when I read it,
That's why she changed the topic that she's just a baby shower. Baby shower motion. So after baby shower, when you are 9 months, that's when your baby shower, the moment you clock 9 months, your baby shower. You don't do your baby shower 7 months. Except if the doctor is telling you things about, strange things about the pregnancy of baby. Maybe you want to go to the theater before your time. So, what did I say that is wrong? That you are now want to manipulate it so that people will see us like a bad person. You are a bad egg in our society. For the case of Mumbai, there's nothing you cannot do. Now, we understand you. It can possible that you will also release the conversation that you have. And that's why I read that man too. He never expose your conversation. He's talking about others. He said he want to cover you. Until you now came out, you now talking. Yesterday, kí ló dé gan ní gbogbo Instagram tẹ́ bá ń ṣe lọ ẹ̀ lè wá suggest sí mi pé Auto-Bola come and see nígbà tó wà life tẹ́ bá ṣe tẹ́ máa bẹ̀rẹ̀ sí máa dismiss. I don't like that dismiss. I love to look at it from A to Z. I watch it and listen to them. And the moment tó bá ti ń sọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni I'm a mobile. We have a detector that if you are lying, I have a detector. In your I will know when you are lying immediately. Then I just clear yourself the air, the clinic. You that said you want to sọ wípé only later now we sọ pé chigan ló sọ fún ẹ pé wọ́n fún ọmọ ẹ ní drug. You want to jáde lórí social media. Mo screenshot ẹ fún ẹ. I don't have that name. Mo screenshot ó wà lọ́wọ́ mi. That you said Iyabo Ojo, is there not Naira Marley that actually drugging your children? You are not even saying one. Anytime I send my children to him, he will be drugging them, will drug them, will put drug on their food, this and that. Are you not the one who said Festus? You didn't say Festus alone. You said your children. Later you now say it's not about your biological child. To only fast. Ngba to tún wá di gbangba de kò tí gbede pe wo sí. Wọ́n say pé is the God that actually said that to you. All of you, are you sure you are looking for justice for Mohbad? You make money on Mohbad and gbogbo royalty àtọwọ́ tí ọkọ ẹ fi promote Mohbad bó ló wà. And those people who are giving ma wọn tó bá ti ṣe justice yẹn tó ń purọ́ kiri no bá ti ní kan sọ tó máa ṣàlàyé kan ta ló fún wọn ní owó yẹn gbogbo ní royalty Mohbad wà. Ṣé royalty Mohbad ṣé kò sí sínú ara wọn ṣé ò nínú sínú àwọn tó bá tó pín fún Bolowa Iyabo Ojo with the role you play. The Wunmi is down. Really, seriously, you are after people in Naira Marley's house. It's not a joke, for real. Because Mohbad also is part of it. And also Wunmi is part of those people, Naira Marley's fans and Naira Marley's and what Naira Marley race out to. Ilé Naira Marley ni Mohbad Wunmi náà gbé tẹ́lẹ̀ pẹ̀lú Mohbad. So you succeeded. Or the two godmother fool. You godmother for this baby girl. And she's a friend to your daughter too. You exchange her glory to us by teaching her batting. And then when you are coaching her, she believe that you dearly love her. No love. Telling people in society to do batting. After Thomas teach batting, why you're shocked in the same one man. Now you will be thinking that people will be loving you. Person like us cannot love you. A me once on social media, I talk about my family. Hello, Grandma. Hello, mo ko nọ́mbà yín láti bí jọ́ mẹ́ta kò lọ. Kí ló ṣẹlẹ̀? Ó rẹ fóònù yín. Okay. Ọlọ́run ní jó rẹ̀ wá o. Tó bá jẹ́ fóònù ló rẹ̀, ó bá ti yá o máa tún jí o. Àlàáfíà àdúgbò fọlọ́run Ọlọ́run ṣe máa wà. Òjò rọ̀ láti bí ìdajì. Ó rọ̀. Ìdájí bí ọwọ́ let's say 12:30 ló bẹ̀rẹ̀. Yes ma. Àmì Jésù. Ẹ ṣé ma. Yes ma. Ẹ ṣé ma. Màá pè é níta. Yes ma. Thank you ma. Yes ma. Iyabo Ojo. Ó máa manipulate. Ibi tí mo ṣe dé
You can see me. I don't hate people, but when you people are doing bad thing, come on me shake what you that. Friend, me might expose them. You are exposing, you are covering people. Because you have your game. You play dirty game. Ọjọ́ tí Mohbad kú. Àní lórí amẹ̀bọ ni mo ti kọ́kọ́ rí. And Ọlọ́run, the Spirit of God was telling me that celebrities were killing themselves. They are using themselves also. Ìmí nínú wọn tún ta àwọn celebrate ara wọn fún àwọn ọba tó bá ń ṣètùtù ayé wà láìkàláì. Ọlọ́run tọ́lọ̀ fi mọ̀ ní kò kéré, and that's why I hate something. Tó bá ní wọ́n ṣe tradition òmìnir kan tó bá ti di pé kọ́ mẹ́rin lọ kọ́ máa fi ṣòṣì. Wọn ò yàtọ̀ sí àwọn Fúlàní àti kílà àti terrorists àwọn kidnapper. Lọ́dọ̀ mi. You cover with me in the beginning of this issue. Ìwọ ló ń download lórí page wò mí. Ìwọ ló ń share everything lọ́dọ̀ wò mí. Just like the dark man ṣe sọ. Ìwọ náà ló lọ lẹ́yìn tó lọ rí very dark man. Wọ́n wá gbé gbogbo details yẹn jáde. And one day like that, somebody tagged me and telling me that very dark man and Iyabo Ojo, they are actually working together. That they are working together now. They will expose everybody and systematically pretend as if they are not their enemy, but they want to bring out the truth. Iyabo, you are a cunning person. You are after benefiting, after eating a lot of money, after disturbing a lot of people, brain. O ti fi agídí, o ti fi fèsì wèrè pé o ti tó senator, o ti tó kíní kan rí. And anybody bá ṣe ti do èèyàn nínú àwọn èèyàn ńláńlá yẹn tó ọ̀dẹ̀ fẹ́, that's your headache gan. You should not be, Tell this your people. What we are saying is this. Every moment, wàá gbé ọmọ wa, hey o, listen by picture mi tó ti praise for Brisky. Because wọ́n sọ pé òkè bóyá Canada wọ́n legalize gay. Wọ́n legalize all those things. Because you are there now to find favor. You are a manipulator. You don't know love anybody. You take advantage of things. You are a criminal. Criminal don't want to To me, you are a criminal. Ọkọ ẹ̀ tó ti, your husband too. To me, nígbà yẹn. I said your husband too is a suspect on the Mohbad case. Because he's the person that promoted him to London. And this boy who came out, the husband came out to tell the whole world that, selling the whole world that he explained everything that he didn't know that the case was like that. It had been so terrible like that. Even when the boy said he's not coming to Nigeria at that moment, he will force him to come back. You said it here in that interview. Your husband, I said that also the Igbo people who promoted him the last day he died. There's something, and that time, when you are fighting for Igbo people. Is it not Igbo group that you are fighting for that time? During the election, is it not Igbo group you are fighting for? The Igbo people that promoted him, the guy that don't sorry, Kokoro promoted him last day. What's that kocha? What don't happen anything? Emani kocha. Okay. Anthony, one girl, the lady is people or share. Color share one. Polo man or share. Why they go jadi? To repay is nowhere. Nobody know him or know her. By the time the Bible says when you go back, that's what how our system roll. It's not blackmailing. That's how our system roll. The woman go jadi, and you might go jadi. Emma will push one never. At you see another country. What if they Tanzania and Magulo? And they pay Ishara, no sea, no spirit, they pin or the Lawrence. Kilo share Mubarak with the global treated. Kilo share. All the people around you defend them not to be interrogated. None of them don't want to not full in there to be interrogated. Because there's something. One man that was done on your panel. Ọjọ́ tẹ́ ní kí wọ́n wá kọ́mọ kan wá ṣe kìíní nínú ilé mi. Bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ pé mo jáde ní ọjọ́ ìtẹ́lẹ̀ tí sọ mo dẹ̀ ti pé gbogbo èèyàn tó ń ṣiṣẹ́ nílé tó renovate nílé. Sọ́jọ́ pé mo jáde nílé ẹ̀ máa pe Yorùbá kọ̀wé ẹ̀ máa ní kán dáwọ́ ìjọ kán náà mi pa. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn? We know the way you roll. You cannot go scot-free. You are in Canada. Àbí ó wá ṣe pé ó máa wà Canada. Mi ìsọ pé mo lè fún ẹ níwèé, but wọ́n máa jẹ wà kò dẹ̀ yìí sì láti fún yàn níwèé sí. Mi ìsọ lọ́lá ìlàwó tó ti ní personal tó ti ní kíní bẹ̀rẹ̀ tó lè gbé sórí ìwé àbí kó ṣe kankan fún ẹ. But criminals should not be also condoned. Condoned should not be appreciated and welcome to any system. Nobody hates you, but look at, I talk about my mom. Anything, let me tell you today. If
If I think I find out anything about my mom, ma call the police station. Wallahi zero. If she find out anything, pe mo se koko to ba against won, can not report me follow. That is it. In abroad, tọmọdé bá ṣe tí àgbà bá ṣe ọmọdé, ó ní right láti fẹjọ́ àgbàlagbà yẹn sùn. Bọ́mọdé náà bá dẹ̀ ṣe àgbà náà ní right láti fẹjọ́ yẹn náà sùn. Nobody is above the law. We must put things right. Nigeria, Canada is working the way it is working, a little way. And when you should complain there, working better than Nigeria is because they follow their rule and regulation. Because they find out, they try to go after. Let me tell you, Canada do investigate people. When you submit your application, Canada systematically, secretly, they investigate you from A to Z. And what the US, they are the same. They will, in fact, US will investigate to America, Canada. And what the America might investigate you, want to buy fraud, and OLA, and want to buy terrorize you. They investigate them to say any amount they cannot spend on it. But Canada investigate anything. Let me just tell you today. When you are telling story, gbogbo òṣìṣẹ́ yìí ṣe yẹn. Tó bá lọ jí ọmọ gbé pẹ́rẹ́ ní Canada, ó lè jẹ́ Canada ló máa ti ṣe ẹ̀wọ̀n ẹ̀. Níta sọ ní wípé, if your wife, everybody can be pregnant, but tí ìyàwó ẹ sọ pé òun lọ ṣe wedding, and your husband too, the husband of your daughter, your son-in-law, said your daughter is a virgin when she married her. Àbí plug yẹn bóyá òun dẹ̀kọ́ ló sọ. Wọ́n ló sọ mí kan tó dẹ̀ crop ẹ̀ bóyá ẹ̀ ló sọ. Okay, somebody that is a pregnant, she's a virgin. So how can now you marry 3 months ago? How can now you marry? Going to you will now declare. You now blog it that you have a baby, and not one person, not 10, like 1,000 bloggers taking that, and it was going everywhere viral. For you to know, for the whole world to know that you control a lot of bloggers, dirty bloggers, bad people, those bloggers that destroy life, those people who instigate in the system, instigate things, fight in the system, you control them, Iyabo. Immediately, they actually come to Bekuro, but I want to Bekuro. I said the other day that people who are sponsoring you, don't support them, they are terrorists. Anything, to match the like one lagobo on social media. I can go viral. Over to my Bekuro. Oh, she put picture of my wedding. But wedding, could get carried by your toe, as your toe fitted, who see you come back. To buy them, you early stage gone, I'm married, go see what I get throughout. To buy to I get pay, or to I get pay, okay, or you actually early stage, but to marry. Old married 3 months ago, 3 months, no, he married. Just 3 months, when you marry your job here, that's 12 weeks. 12 or 13 weeks ló marry. So che ní ọdún tó sọ pé ó máa lò 36 months ní ku èèyàn. 36 weeks. Àbí how many months? Ní 9 months. 4 times 9. Hold on. Ìgbé pass lórí láàárọ̀. Mbo. Just check my practice. Kí ló dé? Yeah, mo correct 36 weeks. Torí mo mọ̀ pé mo mọ arithmetic and mo mọ maths. Owó kíkà tí mo ti ń kà láti kékeré ló máa ń jẹ́ kí n mọ maths. Yes, owó nígbà tí mo wà ní school, arithmetic ló mọ̀ jù. That's mathematics. Iyabo Ojo. Àwọn blog tí mo rí láàárọ̀ yìí. Tó ń sọ pé Auto-Bola o. She's saying that Iyabo Ojo daughter is not pregnant. Àwọn tó wá ṣe ìlú tí Iyabo Ojo ti wọ̀. Iyabo Ojo baby and ti wọ̀ maternity wọ́n pè kí ìyá lọ́mọ ìyá lóyún ìyá kéré kan. Now you are now saying any moment from now, I'm expecting my grandchild. So that you saw it to be ọmọ. Àbí fídíò ẹ̀ wà tó ṣe yà tó ti sọ ipò ti bí ọmọ pé you are now a latest grandma in town. Iyabo Ojo. You said you are the latest grandma in town.
ìyẹn ti lọ sọ ti sọ nǹkan mi ẹnu ẹlẹ́fẹ́ ẹnu ẹlẹ́jẹ and you still be playing smartness playing on people's intelligence wàá máa ṣe bí ipò ọgbọ́n ju gbogbo àgbáyé lọ ní ìmọ̀ ìyá tó lọ tó bọ̀ tó wá ń dalẹ̀ ayé rú àwọn ìyá kan tó bá ti lóye kán lọ rẹ́sì pieces or currency pieces ní òmò ìyá tó kú ó yẹ kán lọ ṣe findings ìyá tó kú nílé yìí tó fi pẹ̀ ní ìyá kan ó yẹ kán lọ ṣe findings orúkọ ìyá yẹn àwọn iṣẹ́ manipulation tí ò parí kó tó lọ ló padà wá ṣe kí ló dé you are manipulating us with disturbing our system you are disturbing our system stop your fuckery. So I said that Iyabo Ojo daughter, she's not pregnant. When? Before wedding. That's what I said. And if she's pregnant, it may be early stage. And early stage, the man you go. You understand? O man you lenu. Títí etí ẹ bá jẹ́ kí ọwọ́ ọmọ tiẹ̀ o tó wá jẹ́ tí kí náà pè kí lórúkọ ẹ̀. Tí wẹ́dà wá jẹ́ kí títí ẹ kó kéèké gbogbo ẹ̀ dé gbà yẹn. Tó dẹ̀ mọ̀ tí tó mọ oríṣiríṣi nǹkan wine tó ń bọ̀ champagne níbi wedding oríṣiríṣi kan ló ń ṣe. You are not telling us that you are now expecting. Ní nǹkan tó ti announce that you announced now about 2 weeks ago that your baby you are now a grandma. 2 weeks ago ló ti announce pé you are a grandma. A lè sọ pé Iyabo Ojo how can you be a grandma no be juju be that at this ọjọ́ òní ìsílẹ̀ àlóyún tó ṣì ọjọ́ òní ló ṣì máa rí tó dẹ̀ sọ pé virgin nígbà tó máa rí àti gbọ́ tẹ̀tí láàárọ̀ ìlẹ̀kọ́ wa lórí ókè kó bá tẹ̀ wá jẹ́ virgin ókè fìsílẹ̀ ó ti wá bí ọmọ nígbà wo ló lóyún ìta bẹ̀rẹ̀ nìyẹn o pé kó má lọ jọ ọmọ Canada gbé o so all those nonsense that they are doing in this system of Nigeria they should not just introduce that to the Nigeria to Canada government system that's what we are shouting o we are shouting for. That's why we are here. Okay? About you. So I just went to Canada. About no people, me condition congratulations for the country. Me Tomo. But because it's a Canada, because I know some people systematically they are after that Canada too. They don't want peace. They want things that happen in Nigeria to be happening in Canada. And we cannot take it because in Batia way, your family is already in Nigeria. Canada and the majority man salo. Tó bá tún ní problem kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó bá tètè déwé ibi tó máa tún sáré sáwọ̀ ní Canada ló ń gba ọmọ tó bá gbọ́ pé ìrùkẹ̀rẹ̀ ló ń gbọmọ Ọ̀rúnmìlà iye ọmọ ló ń gbọmọ lọ́jọ́ ìbí Canada ló ń gba bẹ̀bọ̀ tí àwọn èèyàn yìí tọ́lọ̀ ń bẹ̀ sí wa ẹ má dẹ̀ bà bẹ̀ jẹ́ simple as that. A lot of musicians lórílẹ̀-èdè mi wọ́n ti kọrin pé ilẹ̀kùn ayọ̀ táwọn ọ̀tá ṣe dáwọn ti ìlú Canada ni wọ́n ti ní ìgbà tí wọ́n tilẹ̀kùn máwọn náà káwọn náà tó di ẹni tó tilẹ̀kùn máwọn ẹ̀ka kiri tó ń tilẹ̀kùn mọ́ gbogbo onílé àtàlejò wọ́n ti Canada ti bá wọn sílẹ̀kùn tẹ́ pé nígbà tí wọn ò rò báyìí wọ́n lè dàbọ̀ ṣó ti yé yín tó ẹ má lọ bà bẹ̀ jẹ́ o òdélé oníyẹ̀rì tújẹ̀rì omi abẹ́lẹ́kọ̀tà gbígbóná àfikúkú rajà àwọn adọ́gbọ́sọ̀ òmájò kéré kò délé àfi bíbá ìgboro jẹ́ àpọ̀mọ́lẹ́mọ́lẹ́kún fi tó ayé ọmọ tí ẹ̀ ṣe ọ̀dájọ́ abiyamọ tí pọ̀mọ́lẹ́mọ́lẹ́kún tó sì máa ń bayé tó máa fẹ́ káyé ọmọ tó ń dà ìka ènìyàn agbá àwọn èèyàn tó jẹ́ ọ̀dájọ́ abiyamọ láyé tó yẹ pé ọmọ wọn fúnra wọn ló máa dojú kọ báyìí tó máa bẹ̀rẹ̀ sí bàjá agbọ́ta àwọn èèyàn tún pàtẹ́wọ́ fáwọn èèyàn èwo wá ní kí ìwọ máa fẹ́ bá yé ọmọ lọ́mọ jẹ́ kó wọ́n fẹ́ fi tútù ọmọ tiẹ̀ ṣe ayé máa ṣe pé tí wọn bá ti sọ tẹ́ẹ̀dẹ́ kí aríjọ́sì tẹ̀ẹ̀dẹ́ kọ́ aríjọ́sì wọ́n ì máa padà wá mú èpèdè ni wọ́n máa fi ikú Mohbad ṣe lọ́jọ́ tó bá fẹ́ sí òkú ẹ̀ tí mọ̀ ẹni tí èpèdè ni ẹ bá ti sọ̀rọ̀ bẹ́yẹn kẹrún ìdálájà bàbá yín kẹ́ni kó tó máa ṣe pé ìwádìí ilé bèbí ẹ sì máa jẹ ìyá yín mo sọ fún yín pé inú ogún ọdún lọ́rọ̀ mi ó ń gbóná I am telling you inú ogún ọdún ni ọ̀rọ̀ mi ó máa ń gbóná ni I am telling you mo lè ṣe bí ẹni pé mo slow lórí ẹ̀ tí má fẹ́ ṣe kan but I will do it to my satisfaction I will get a good result torí ẹ̀ ni mo máa ń mind nǹkan tí máa ṣe ní society o lè máa bá èèyàn jẹ́ physically and spiritually lójúkorojú báyìí kó wá sọ pé títí ẹ̀ náà wọn ò ní gbẹ́nu sí wàá máa sọ pé as a queen mother wọn ló ṣe look at the way tí àwọn Ghana of all people tó yẹ pé torí Ghana ni wọ́n ṣe Ghana must go
tí ó jẹ́ pé máa wọ́n rán ṣaka tán fi ń ṣe àpò ẹ̀wà tán bá ti lọ kó wá láti north àti àpò ẹ̀wà tá fi ń jẹ ẹ̀wà máa kó á tó pé àwọn Ghana fẹ́ lọ kó Nàìjíríà wọ́n pe Nàìjíríà ó sọ fún Ghana pé Ghana must go Ghana must go Ghana wá ń sọ pé Nàìjíríà ń ṣe aṣẹ́wó ìgbà tó dẹ̀ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọmọ Ìgbò ni wọ́n dojúkọ wọ́n máa ní àwọn Ìgbò àti Yorùbá náà ni ó lè dé Ghana yẹn tó bá bá Haúsá Ghana Haúsá wà Ghana kan tó pọ̀ wọ́n máa kùdóso máa respect wọn Ghana ó lè bá Haúsá ní Ghana kan sọ pé ó bàjẹ́ tó bá bá Ìgbò àti Yorùbá Ìgbò force àti Yorùbá ìlú ni ẹ̀ ń balẹ̀ ayé wa ẹ̀ ń ba orúkọ wa jẹ́ káàkiri Iyabo Ojo you believe you are smart you are not smarter than God you think you are wicked you are not wicked like God Ọlọ́run gbọ́n ju ẹ lọ ó wicked ju ẹ lọ tó bá tó wá ló ń play àwọn kan ní niceness wèrè kan by putting ọmọ Wùmí tí ọmọ gbà tó fẹ́ di grammar ó ní gbé Mohbad sẹ́sẹ́ mu àmì ò ní gbé ọmọ Mohbad sẹ́sẹ́ mu àbò olóṣì yẹn wà láìtàláì orí ẹ̀ gbígbé ní orí àwọ̀ so sọ fún àwọn ọmọ wèrè ẹ ní kàn leave me alone just tell them anything you want to blog me say it the way I said it o put it don't got it pé Iyabo Auto-Bola said Iyabo Ojo is not pregnant Iyabo Ojo daughter is not pregnant I said your baby pregnancy cannot be by now it cannot be clocked it's not 9 months it cannot be 9 months at the time you announce the baby you know even if you announce it tomorrow that go to be Molola it cannot be announced it's not possible but the moko fẹ́ come anyway Canada they are going to change their Canada too is changing now you cannot just go and be rubbing with you carry Tanzania baby pregnancy you carry Nigeria baby pregnancy and when their father is alive then you now go to Canada go and be collecting their money that is strawberry selective too somebody why you cannot have baby in your country wherever you are pregnant where the baby are from the father from you should have the baby there stop stealing you understand me most of you have crook brain it's a crook brain it's not a joke for somebody sitting down just having his crook brain you see now America say they want to be selling their citizenship to rich people now you want to be stealing the citizenship of Canada Iyabo Ojo and you are not your attitude is not good in this country even if you if you go and join politics in Canada you will destroy our system there we don't want the system to be rough like this our system Nigeria you know what let me dance for Nigeria you see in our country this country now I'm not checking your comments so you see everywhere is dark you can see now there's no light too what you join me láti Tuesday tó kọjá epo ni mo lo generator yẹn ló wà ńbẹ̀ gbà tó jùlọ mo go wọlé everywhere is dark family is dark the street is dark the country is dark among the pastors are dark affairs are dark in their system is dark the system of affairs is dark the system of pastor is dark the system of politician is dark the system of family also is dark when you are walking in the street is dark the road is also dark everywhere is dark Iyabo you are too dark darkest you are too dark it's okay ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wà tẹ́ bá tún gbọ́ pé kán sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ wà jọ pápá ẹni tó bá sọ pé ìmọ́lẹ̀ gan wọ́n máa tún sọ pé ó fẹ́ yán kí ẹ̀ Iyabo Ojo don't destroy Canada system tí mo sọ ni pé don't manipulate my words because you are a manipulator you claim to be a good person you are a manipulator you are a pretender and pretender go to hell pretender go to hell out of the queen mother and one to race they are in Canada now. I mean they are in Ghana out of the queen or the queen of the coast those one you raise for Nigeria some of them transfer some of them to Ghana they are now saying Ghana must send to Nigeria now they must go Ashewo they say it's from Nigeria chief ritualist from Nigeria still baby too they say it's from Nigeria still baby too they say it's from Nigeria. You are calling yourself queen mother. Go and be ashamed of yourself. How can you raise a queen that they are not in the palace? Queen that are not they are in the streets. Queen that if your daughter is a queen now, Shebi Jumadus is a king.
Okay, let's accept. Okay, king nílùú wọn. Now this pregnancy, the pregnancy is not even up to 3 months or 4 months. They now declare that the baby is born in Canada. So that somebody is a pastor here. I saw a video. The person was, one civilian was pregnant, and one idiot doctor too was the lady civilian attended the doctor's hospital, and the baby was twins, and they stole the one baby. The doctor stole a baby and one of the twins and gave it to the wife. And he gave the baby to the wife, to his own wife. In Nigeria, doctors still dark. In the system of doctor in Nigeria too, is dark. Among celebrity, darkest. What dark people? Look at this place now. Everywhere is supposed to be bright. When I'm doing shots, see me back in Canada, oh my bright right now. Even by oh my dark me. Dr. Giomogbe, you are not afraid. You are too bold to commit crime, Iyabo. All this thing you are doing, you don't see like a crime. You are pretending to idiot and queen of the coast like you. I want to go, I want dumb call, I want to want to cool, see what local. Queen of the coast, queen mother, go and check all your queen. They are in Ghana, they say they must go. They are doing prostitute, they are doing Ashewo, Olosho is my hobby. One shame. Ọkọ tó ló fẹ́ yẹn náà bóyá boyfriend ẹ pọ̀ ló ọjọ́ yìí ó wà bẹ́ẹ̀ lọ tó ṣe 360 degree tó ṣe 360 bẹ́ẹ̀ tó ṣe níjọ́ tí mo bá dé kú nítorí pé wọ́n ní senator wèrè kan náà kì í ṣe gbogbo senator ó ní wọ́n ga ìkan báyìí wọ́n ti ẹ̀bínú má jẹ́ ti ẹ̀bí wúlẹ̀ tó wọ́n sọ pé wọ́n senator yẹn ó wà ní ara ṣe ló ń ṣe 360 degree ó ṣe ìdí pẹlẹbẹ ìdí òṣì tó yẹ pé wọ́n lọ bá omi ẹran náà lọ bá ìrọsí ní Turkey. Ló ṣe 360 degree ó dẹ̀ lónìí ọdọ́ open relationship lẹ́ṣe open relationship yẹn mi pé you can go and fuck into, you can fuck anybody, fuck anyhow everywhere your relationship is dark. Say your this thing, don't manipulate things. I don't hate your, because the impression you are creating is that they are hating on your daughter. If I hate on your daughter, I have the right to hate on your daughter. I know what you have done secretly. Even to us, what you are passing through. We know now what you have done. But out of feeling like we pay share any courtesan àti queen of mother àti gbogbo yín pátá tẹ́ join nǹkan tẹ́ máa àjàkú ni tàgbára ni. Tó bá ti yá yín báyìí máa bẹ̀ sí para yín. The next thing tẹ́ máa ṣe náà ni pé máa bẹ̀ sí para yín. Ẹ̀yin courtesan tẹ́ ní àìní jẹ́ agbádùn ẹ̀ jẹ́ kó rí ẹ̀dùn gbádùn. Àdàbí tó bẹ́ẹ̀ pé Ọlọ́run wà ẹ wà ní ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wà níbẹ̀ tọ́lọ́run bá má jẹ̀mú. Tó dẹ̀ gbàṣẹ lọ́wọ́ yín kó tó dá orílẹ̀-èdè Nàìjíríà. Pọ̀ tí ò máa ṣẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run máa fi ojú gbogbo yín fúnra ara yín lẹ́ẹ̀ máa parí tó bá ti yá. Don't even say no peace for the wicked. You are too wicked. Iyabo, tell your guys, your people, not to cut me or just to be manipulating so that Canada will be seeing that she's helping people. If I hate you, you deserve it. Why can you support Mohbad? Why would the mama delay justice after 3 years? By next month, Mohbad is going to be 3 years in mortuary. 3 good years in mortuary. No justice, so then losodo. But why they go to party game about to come for this person. Mariam house won't share. Don't make it come my lost Mariam. To make Mariam move. What I can say. A lot of people only way to job. Only can't you allow your daughter to go out and do money in this Nigeria? My daughter. Money, my daughter. Money, what do you mean? Most of money, if you try to repeat this again, money anytime you call me to see me, say me myself, I will not see you. You know that Maria go ma sọ pé beche ko tete mo le mugbo o mo pé bobo yẹn ó ní issue no but tí ó bá kúkú jáde ko mugbo kò lè gbogbo yẹn ò lè wá inspiration people that used to smoke before they talk àwa tá mugbo tá mo ko ká tó sọ̀rọ̀ ko ó wà ńbẹ̀ ó wà nle so ti ye but àwọn mi wà tẹ́ pé wọn ní lè face audience wọn bá sọ̀rọ̀ àbí tí wọn bá mugbo wọn lè kọrin wọn lè they can't do anything ó mọ̀ pé Maria ó mọ̀ pé Naira Marley assist chassis kan lórúkọ bọ̀bọ̀ yẹn ó mọ̀ pé ó máa ń mú pọ́ǹtì ẹ̀ they were àwọn good children àwọn ọmọ ẹ̀wọ̀n borí báyìí kí
kó lọ sílé ẹ̀ fún kí ló fún ẹ the same ọmọ tó ṣe kó fún fẹ́tọ̀sì ní igbó àbí drug nìyẹn tẹ́mi kí ló ní kó lọ ṣe kí ló tún wá pa fún ẹ flower fún lẹ́yìn tó ṣe tán ló wá fún ẹ flower àbí kó tó fún ẹ flower ni you are a gold digger ó ti yé you are a gold digger you always prognose tó bá jẹ́ ọmọdé lólówó báyìí mo jágbà ní anything you just want to penetrate to them just to achieve something gold digging tó bó ṣe digging kiri yìí òun ló jẹ́ kó fẹ́ràn ayé àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ni ayé àwọn ọmọ ẹ̀sẹ̀ mírírún ló fi wọ́n sí wàá máa sọ pé àwọn ọmọ tiẹ̀ ń sin àwọn méjèèjì ló wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ tèmi kò lè wọ́n lè bí ìyáláyẹ anybody rẹ̀ kó sọ pé ó fẹ́ mú gbó look at it tó jẹ́ adult look at bí mo ṣe tẹ̀ sójú ẹ̀ tó bá wù mí lónìí máa gbé sọ́wọ́ ọlọ́pàá káyé ẹ̀ torí future ẹ̀ ni tó lórúkọ rere sọ ìwúrà àti ọ̀dàlákà lọ ìwọ tó máa train àwọn ọmọ nǹkan tó burúkú tó máa ṣe wọn máa bò wọn ìwé criminal ni kò sí tèmi fẹ́ hábọ̀ crime sí all my life bí mo ṣe tó pureness purity ló kún ní ayé mi kò sí crime bẹ́ẹ̀. ó ní olórí burúkú yín Ìyábọ̀ mo mọ̀ pé gbogbo wá ti wà ń bí kò kì í sùn olójẹ́ kò gbẹkú ẹ wá sọ gbígbẹ yẹn gbogbo àìsàn àti gbogbo jẹjẹrẹ tó ti jẹ yín tán ẹ bá máa sọ pé ẹnìkan tóbi ẹ máa lẹ nìkan ní nǹkan tóbi nǹkan tó fat yẹn pé yín wá kiri you that looking for fat that you go and bubble your bumbo eléyìí sọ pé ó ní Yorùbá with jealousy and bitterness and you are protecting your own and coming to destroy another. Remember your daughter or wetin Iyabo do now. Kò ní dá fún ọ tó sọ̀rọ̀ yẹn. Kò ní dá ìwọ tó sọ̀rọ̀ yẹn òfò lẹ́ṣẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ comment síbẹ̀. Olórí burúkú àwọn olóṣó. Tẹ́ bá wojú wọn náà obìnrin ni gbogbo wọn. Wọ́n lé yín Ghana ni wọ́n ní queen of the coast. The queen olóṣòs should go. You are blackmailing our names. Ẹ ń tẹ̀sí ojú wa. Ẹ ń pojú wa jẹ́ kẹ́ kó ṣì lọ. Ṣé tí Iyabo dúró ọ̀nà? Iyabo bá tó ń destroy tó ní pé ẹni tó pa Mohbad wọn gbọ́dọ̀ kó wọn ìyẹn ẹni tó búlì ẹ̀ náà a sọ pé mi ò sọ pé kọ́ má dì pẹ̀lú ẹni tó bá búlì ẹ̀ but ẹni tó tún pa èèyàn bully is something true but ó sọ ni ó protect ẹni tó pa èèyàn ní lẹ́yìn tó ti make owó tán ọ̀rọ̀ yẹn ò jẹ́ owó mọ̀ náà. Ta ló lo medication ṣé wọ́n gbọ́ pé orí mi o ti gbọ́ pé wọ́n rí secretly wọ́n show mi lọ́dọ̀ doctor kan ṣé wọ́n sọ gbọ́ joleti tí mo ní ni pé sugar mi mo gbọ́dọ̀ jẹun mo dẹ̀ gbọ́dọ̀ mi sugar mi ò gbọ́dọ̀ fast for long because of my low sugar mi ní high sugar kókó ṣìdànù medication Iyabo ló ní mi wèrè náà gbọ́ pé wèrè ń ṣàn ní ìran mi ni. Don't let me abuse her. I just doing this educative show lele yo. Stop your bullshit. Ẹ̀yin olórí burúkú ọmọ òṣì ọmọ rádaràda. Iyabo Ojo daughter, how old is the pregnancy? Declare it to the world and let us know. Don't go and steal baby. Can you be my jealous ọmọ Iyabo? I have a grandchild. I'm mo bímọ na mo bọ́kùnrin mo bí obìnrin. Ọmọ mi dẹ̀ ṣì ń kàwé abẹ́ ẹgbẹ́ pọ̀ ọmọ mi tó bá fẹ́ marry àbò ó fẹ́ bímọ kò ní bí ni abẹ́ ìyá wèrè ni èwo ni wọ́n jealous Iyabo. Who are you mad or something? Olórí burúkú. Ó ní Auto, you don't forget Àjàlẹ̀ lọ bèrè lọ́wọ́ ọlọ́pàá. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ọlọ́pàá. Ó di dá fún ẹwọ tó sọ pé back to sender ẹ. Anytime tí àbábá ń sọ̀rọ̀ orí mi lórí platform ẹ̀ ní àbórí mi kí n lọ máa jargons ẹnu. Ẹ yá wèrè ni àbí kò ní ẹ̀ ní ṣoríire pọ̀ ni. Iyabo going to Canada and he said that baby kí ló dé tí Iyabo sọ pé òun ti bí ọmọ nígbà tí ó ti bímọ. Kí ló dé tó post ẹ̀ káàkiri gbogbo blog bẹ̀rẹ̀ sí ń gbé pé congratulations this year now Iyabo is the latest grandma tí Iyabo náà dẹ̀ jáde sọ pé òun ni the latest grandma in town
kò dẹ̀ tí bímọ ọmọ rẹ̀ tí bímọ á dẹ̀ pariwo pé ọmọ yẹn ò mọ̀ tí lè bímọ ọjọ́ ò ló lóyún 3 months ago ló ṣìṣe wedding kò dẹ̀ fi oyún yẹn at least kó àárí oyún nípò ẹ̀ pé oyún yẹn ti wọ 3 months àmì 5 months or 6 months o ká má bàa sẹ́pà síta 3 months ó ń ṣèyàwó ó lè bímọ ẹ̀yà wèrè ní tálẹ̀ ń bá ṣe tẹ máa lọ tí ẹnìkan máa lọ wọ kíní kan tó máa ṣe gbàtà gbé jáde pé wọ́n wọ nǹkan wọ́n gbé jáde wọ́n prove ẹ̀ fún mi náà wípé she have back pain pé kíní yẹn pé wọ́ torí pé pain ó ní pain ṣé kí n gbé síta they prove it to me wọ́n sọ fún mi pé tòótọ́ ló wọ nǹkan lọ́jọ́ tó ń ṣe baby shower táìsà mo ṣe gbé wálẹ̀ náà abẹ́yàwó ìmọ̀ gbé sókè padà ẹ̀sìn wọn mọ́lẹ̀ sílẹ̀. When Iyabo is busy destroying people secretly in the thing, if this story tí ó bá jáde bó ṣe ń gbé bùbá àjọ ọmọ bùbá àṣẹṣẹ ìgbà tó ti gbóhùn fẹ́ bímọ ń sin ọmọ tó fẹ́ bímọ wá ní am I the police? Why can't police go and arrest me? Abẹ́ ẹ̀ sí ìgbọ́ ni. Let me play it for you. Oníṣẹ́ wọn lè lọ mú oníṣẹ́ wọn ní Nàìjíríà police wọn lè lọ mú òun ni because ó believe òun ti succeed. Kí ló dé? No answer for that. Economic is lórí ẹ̀ pé a ní economical issue. Economical issue láti ní láti 1970 something. Tó yẹ pé kàn wọ́ sí sí ni. Nísìnyí tó ń sọ̀rọ̀ pé àṣírí Iyabo Ojo ti ń tú òyìn sí ló ṣe ẹ̀wà mọ̀ pé a ní economical issue. Let us face the government. Ìgbà yẹn ló ṣe máa rí. Bóyá. I'm a son to be grandma. Okay. And I just felt that because we don't need all the. I will be soon grandma. I will be soon going to be grandma. We can go into situation. Well, okay. Ní Iyabo tó sọ pé ní 2 weeks ago, 3 weeks ago, pé the latest drama in science, don't let us impose it. Ó ti bímọ. Bàtà làmọ́ títí pé Iyabo Ojo ibi sílẹ̀ ó ti lè bímọ. Kì í ṣe ká ní kó má bímọ, ó dẹ̀ tó sọ pé tó bá ti lórí kó sọ̀ láyé. Kílẹ̀ tó fẹ́ àbúrò ojúkú nìyí ni máa destroy ayé àwọn ọkọ̀ máa ṣe káyé yín máa pension bí wọ́n bá tẹ̀sẹ̀ tó káyé yín gbé sókè akọ̀ ń wò you know what àwa tí wọ́n máa rìn gbọ́dọ̀ ní iṣẹ́ what you see ọlọ́run máa sọ fún oníkálukú when it is time máa ṣe pé you have your daughter too tí n bá ti tó bá ti pa èèyàn níbì kan tí mo bá wọn bo òkú ẹ tó pa mọ́lẹ̀ tí mo dẹ̀ bá wọn lọ́wọ́ sí àwọn nǹkan burúkú tí mo fòkú ọmọ lọ́mọ gbá kínní tí ọmọ mi bá ti fẹ́ bímọ tó bá lóyún ẹ bá gbé wá síbẹ̀ yẹn tí bá wá lóyún tó sọ pé tí ò ti pé 9 months tí mo sọ pé ó ti bímọ o ẹ bá mi post ẹ pé Auto-Bola ọjọ́ wo lọmọdé ìlú tó ló ti bímọ ẹ jẹ́ bá post ẹ àwọn ò like láti have any crime tó ti yẹ mẹ́rin ní tí bá ti ṣe ní kẹ́ ẹ sọ o ẹ má sọ ọkàn mi o ẹ má dẹ̀ parọ́ ọmọ mi tó ẹ bá parọ́ ọmọ máa ṣọ́kù. There's a lot going on in this country. People are suffering. People are suffering. We have a lot of economical issues. We have a lot to tackle and deal with. There's some things that the governments are doing right that we're supposed to talk about. And there's some things that they're not doing right that we're supposed to talk about and debate about. But all these distractions. Distraction ní ikú Mohbad tí ìwọ ti á tó 1 for 3 years. During 3 years tí Mohbad no yes ó máa pé 3 years gbogbo ìgbà yẹn kò rí Mohbad ìlú rọ̀ gbogbo àti Mohbad kú àbí bẹ́ẹ̀ kọ́. Mohbad did not die. He still produced songs. I know he has released like 2 songs or 3 songs after that. But you cannot
tell people how to react when you see a video because the boy died. Only post to submit. I'm not a police officer. If they want to get Iyabo, okay. Investors never to come there again. That's Chico. Chico, I am sorry. I would have to say this, right? Because I already said it when I went to the police in Abuja. You know, don't forget to Tomo this. I mean, Tomo Ojo said something that time. Nígbà tó lóun máa ń bòkú sọ̀rọ̀ báyìí. Wípé Jìgan àti kí lorúkọ bọ̀bọ̀ yìí o tó náà ló jẹ́ bí Kwara State kìíní kan gómìnà yìí. Kí lorúkọ bọ̀bọ̀ tó ṣorí ìṣọ̀kan lọ tẹ́lẹ̀ tó wọ́n orí ẹ̀ wá dédé rò bọ́ sí wá tó yá yìí. Kí lorúkọ bọ̀bọ̀ yìí o. Kí lorúkọ bọ̀bọ̀ tó ṣorí bí orí àgbé yìí o. So tó ń sọ pé òun làwọn ló pa Ìbàdàn sọ pé òun ní owó lọ́wọ́ wọn ipò owó òun wà ní ọwọ́ wọn ṣé ti yé criminal wà ní orílẹ̀-èdè Nàìjíríà àwọn activists wa majority of them in fact ọwọ́ wọn ẹ̀jẹ̀ wà lọ́wọ́ wọn. And then Chico confirms to me that it did happen and it was the one that saved Festus, that she asked Festus, that it was the one that took Festus, took him to the toilet. Do you understand? Made him vomit everything, you know, and then took him into the car so that he was the one to, and he warned Festus never to come there again. That's Chico. So you understand? I don't joke with my children. Me said to someone. You think if truly that happened, if truly we have to come out and fight for somebody's child over molestation, you think if truly that? Okay, you are not you are just anybody that have issue with you that you want down, that's what you do. You are not an activist. Okay, even though because you are not saying that your daughter and very dark man are going to have issue. That's what you said. That case, your daughter is going to sue very dark man. Sorry. You said your daughter is going to sue very dark boy, very dark man on the issue of easy penetration and making monton 3 years. Okay? I will never tell my daughter to go, you know. Do you think all of you, they have not tried a lot of things when we came to Nigeria? You cannot trick my daughter. Because people whatever we trick and man make sure people shave for nínú show warning. Ojú kì í ṣolówó but ní jólóṣì. Ṣó ti yé yín mẹ́yẹn. And I can do anything kì í ṣe robbery kì í dẹ̀ ṣe bad thing in society. You understand me? I can go on, I can stab myself for my daughter to be okay. So I cannot, mi ò ṣe àwọn mother tẹ́ pé just want to push your daughter here, maybe you can get us back, want to push this one. At a appropriate time, ní line tó bá wà ló máa ti rí. Irú èèyàn tí a fẹ́ tí mo bá fẹ́, tí Ọlọ́run fẹ́ fún ló máa fẹ́, kì í kàn ṣe pé just want to fame unnecessarily, kẹ́ lọ fipá gba nǹkan láyé, kéṣù àmà yọ yín lẹ́nu nínú ilé yín. No, I don't do that. Mi ìgbẹ̀rù lọ́wọ́ èṣù. You understand? I don't joke with my children. Me said to someone. You think if truly that happened, if truly we have to come out and fight for somebody's child over molestation? But why can't you fight for your son there? Nígbà tó gbọ́ pé wọ́n fún drug jẹ́ mbẹ́. You too. Most of the time, ṣé wọ́n kò ní jẹ drug? Ó ń jẹ náà. Ó máa ń ṣá náà. Ìwọ tó pé yes, ìgbà tó bá jáde nígbà mi bàbá níjọ jẹ́ kí n fi gold bell, jẹ́ kí n fi ògógóró kan ló máa gbé ló máa